ma ba won fo imo to to lo le segun arun gbogbo imo to to eyin o se koko o se kokun won ma fo yin se won fe run pa wa laba ni e wa ko lo na te wa gbara dina bi giroko se pe ri ani ori ololufe mi ilo wa de tori re mo se wa duro sibi tori are iyawo mi bi mo se n bo lo oro ta so bo lati ejo ina mo tun fe so ani mo fe ma ko bo mo fe ma gbe ode be mo fe ko ma yi mi otu ki ma yi o si mo fe ma fowo toju re ni ara star mo fe jere ma re kemi ati ejo mo mefin si ara wa mo fe ma gbe oda won bi to opo le de laye ore mi olowo ni mi je mo owo buruku n be lowo re o wa gba fo re mi ana wa eyin mo ba lowo ogun adun mo fi sise owo ko kan to wo nini kabo agba adun me dajo ko ma kan to ro o so rire iya mo lowo owo buruku si n be lowo mi te ba le gba kin fe omo yi imu yin ku oni sangu ota e di idamu leki e tori e lo fi wa fonto lo fonto ni gbogbo aso weti ma la bayi kata efe elenu ririn bi dede omo eke o mu gogo iba ta sewo to korungbo anu bi brosi alago eleti gbe ka n bi sosi oko ni wo labe fila yen bi olongbo o wa jori dan bi opon fa o mo ni la kai o bi woni ni o to wo yan abi wo yan ni o to wo yan o wa ri mi ni se mo wa nu osa wa wu re ni ta jo mo pa mi din egbe lo si wa da to mo de egbe gbe sele omo o mo si nu awon alabajo pupo re ni se gbe re ni se gbe ori ogbo mi si ogbo mi si oni iri ni si ni se ni lojo won gburo mo riru re mo yan won se je wa de kunle godi ni won ri mo yan ko ba denu ko we ko to se hin emi go ti se hin tori kini ohun ti e se ri mo yan ke se wa kan to da bi obuko e to korun gba sere sere hanu bi pa nla dindin o ra se bi giri si alaini se se mi soki ni o soki o le lo soki awon ara leyin pa ko gboro ko soki emi anti e ba n ba soro wo ni tayin na fowo to mi se ku ku mo soki yin sarora o mo pe o so tori gbadumo ti okan eye oko ni eje o anu re se mi they play my fancy anti re ti bo soro se temi ye so nkan fun o so tori gbadumo gbadumo lo lo ni bi gbadumo ba gbe eru ra ni re ara to gbe tan o so mo gbo bo ni bayi mo lo lo te yoko ba tun wa fi je te yoko ba to ba waju ise sato gidi to ese ati e to fi se juice gbogbo e mama o mama sapopo ni tori ma fe igure wo se enu re wo o le gba bidorun sibi egbon re ni ko ri buruku egbon bijo bo ti ri o be gbon re ni bo so e ma mu won lo e ma mu ra yin lo egbon anti omo lo je sira wa yi o ti wa savage mi ogbodo mo fe sa portable o le fe ti wa savage nbe di o mo di ti wa ti o ba lo wa aye nu omo dun meto ogbodo ya were ko ri buruku egbon bi o re mi wa je mi o duro duro se bi mo fe bo so gbe se lenle elemu e mo ti e fo yin yi ife yawo mo re mi e mo fo yin ni gbogbo enu ni gba bi ile igbe yen e mo fo yin yi ati e wa nbo ohun na so pa le mo na re ninu ti e na ti ndun elesin meta muri kan ti o se pin dogba oju were se dudu okuri kan mu wale na lati je ikan ti wa denu ko o mu bu egbon mi seyin ri kan mu wale te ti wa won loju bi gi efo e mo je nta si yin o e bi o ba wo kan lo mu ofe fela ni kula po ba e ba mi loje ogun ogun ni oko mi a je donu won ran gada gudu ri ki joko odo tirun mi ni mi ni ogun ni o sin won o sin ba ogun ni o sin won o sin an je ni tun gbe nu pe para mali abija wara sango lu ko so aya ko ra ko ku jare o be ni ka ta fo pa ogun e donu e donu se mo so fi pe mu wa best friend se te ba mi pogun te ba mi pe sango e wo iti mo so ko nu ani mo fe sogun fe de dayan lo nbai e kilo ta ti e bale na mo ti bo spari se re e wa fun mi e de pogun o ya ranju mo mi Pardon mami kokoko. Mo ma fo eti yin o. Ah, iwo gbi si woni yan. Ke sogun fe fun ayin fategun lu ni. Ah, omode ri omogun pelefo. Ogun mo gbesi ola. So ori gbe we ba foju kan se, I mo gan ni. Gbogbo obirin to ba ti foju kan bayi, won mo gan mo ni. Ah. Hey. Won mo gan mami. To ba ti ku nbi ile omo obirin to wi fun mi ni o mo gba lo. Ah, telomi ba ri mi nko. Ah. Unu gan mo. Ah. E mo jan gan mami o. E je n fi kini soju kan mo gan mo kare. Okari eyin wo wan koko to mo lo e mo wo ita ba ti mari e mo wa mo jeun le wa mo jeun se koko e mo gbagbi mo je na mo mo fun yin mo ti do e se baba okari to eyin ya mi o eyin ya mi o eyin ya mi o elete mo si ni wo mo kun jo aburo mi lohun o fi o emi lo tun an se bi ewu ati te yi je mebo e jo to yi ti eledua e ba pa aburo yin koko ti e foju kan mi imi lo asiko pupo yóò padà nu ilé àní kókò tí ẹ rí ni kójú èmi àti ẹsìn mẹrin lásán ni. Bí bá fẹ́ bọ̀ kò sí bóso mọ̀ wá lò. Olówó kòkò. Mo ń gbọ́ olóṣì kòkò. Níbo máa fojú sí tẹ́lẹ̀? Ó ti àrẹwà lọ́mọkùnrin báyìí bó ló ṣe á yí padà. Èmi rẹwà
se ba so pe ti wa sabe ki mi o le fe sasu mi tele ni mo dan lo yin o te lo ah o si mo erun fara fani o mo bo to ba gba ko de mi ni ko ku wa se ri nkan ta ba bi meja to e mo ja roju ko mo omo ta roju ko re o eyin omo to ba ti sun yin nu danfo iwa ki wa le mo o ngba e debilisi ti mo fi fi la mi boju mo ni e mo si e si ranu e ti foju ko skibo o le nle nife mi yen ti wa ti fe fe sasu lati leki e fe wa sengun ota in fe yin asu mo ni si whiskey ju ah ah won ni e je e pe egun ni won ni e sonu e pe ran jobo jobo nbe nbe e ba jo saka be si josoko e josoko e wo lo saka soko eh amu pe won yin loju e samura yin wole ke lo sesin yin tan nbe e di ati ma rin yin fi o ma rin mi e somo dada ma rin yin fi o e wo lolufe mi ki se nto ta le lolufe ah e bodo re mu wa ni mo ta ti yi fi se mi tan fi joko le mi lese olokoko emi na ni iro ni o emi ni o mo to ti se yomu yomu si fine boy ni mi whiskey di ni ni mo ti ku won sasu iro ni o yi dakun ra mo fokan dakun o tun ti se gbamu ti ara re nda sumo bi je n fi on mu wo mo je n wo je n fi on en kini sele ni bo ni won se pin ta ja ti fi kan le mo mu kilo pasego lade on ba dirupo ora ko la nu ko soro bo ni iwa tegbe mi se je odo re mo wa eyan re ni mi ko ye mi bo se se sumo bi to ba je pa wo mi lo se mo de n wo ma bo ewe egbon mi ti e se ri sakata pa la si to ba ti fe mo lowo ipe to fe mo ile nu fe mo lowo karun se ri tin baba yin wa baba beto e le gba be soda o abe bo ba de n wo yin lu ti e mo don oko mi re mo don oko mi ni mo don mi wo so go e n ki lo pese ko lade n ba dirupo gan emi o mo fun o e bo ti lo fe akan ni e wo ko to pe fa hun mi tu bi ade eni suru mo n bo yin pada wa ibo lo nlo mo fe dodo baba ni e mo wo yi baba wo kini olowo koko se ri pe n teyan mo lu ni lu bara ni yin se ti mo fufoje se mo fufoje se won si mo lu fufoje abebi se won ti lu ofiloju yin ri egbon mi abebi se won ti lu ofiloju yin ri egbon mi pipelebe mo pelebe o ki lo wa sele owo kan tin ba ji o ba ho wole lo egbon mi se ri tin ba ju owo ibai ti mo se bai ti mo wo ibai ti mo wo bi olobukun ti mo fi wa fi ti mo fi ta odu yin sori tin ba mu ti mo wo olorun bai ah orun lala wonu ola tin ba ti ba yin gbe kan ara yin o ni gbalẹ sesin so lori ya wa ni ah I fi ni pe ni aba ife eyan pe eyan olowo okoko o ri ya wa lori duro ni iwo mo lagun jina omo pe bomo kekere ba tin lowo lowo iru won mo gbe raga ni olowo okoko abo lowo bu abi kinu nke o ya dobale be yen ko ki mi iya wa dada ko ni ki ye mo li o ki lifosi o emi lifosi n ki ye mo li koju sibi ko dobale abi ka won eso mi gbe olonu tubu lo ti omole ah won duro ah ife mi ayo sultan e ba so fun yin e ma ja koju si yin e ma ja koju si yin o la ti koju si yin teyin ti koyin saye yen ah bo se n dun pelu skin to dabi crazy jeans won dun ni n de loju yin o ya wa n o woju yin ri o e ma je n woju yin e ko lowo kokoko le fun mi ki ko ma ba mi re lo iwa ati tani se se pe ti e fe ye ti o ye looto so ye da ru ni ngba ti queen mother ti won make advance si mi se won me ru lasalasan ti wa won re da bi igiroko to lo e ko ma to si mi ni o ya were ni ya we ko yen yi dija e je wo boyo duro mo ma je se mo mo e ma wo yi ta gbe yin de se fe mi n gbe yin boko lo fa to ba to si mi aye ma to si ogo e wo iwo lo ma lo mi gbo se wa ri emi le fi kabiyesi ba yan sere sugbon lowo koko temi nkan yo lo mi gbo baby mi ni yo mo jese mi lo ni eyin aye se ri nkan bayi o emi na ti fe mo jese queen mo ti deportable ben ya wa e pa wa lati ka gbele lonu tubu won ti o mo nu tubu bo se se ayen won ti won na mo nu tubu ya wa be yin na se se ase won te yin na mo nu tubu iwa to wa se a last iwo gangan lo wa mo gbe nu ẹyin ọmọ àdé tó fi polówó family planning. Ìfẹ́ mi mọ̀ sí pé fún mi ìwọ ló lò ń gbó. Wọ́n ti múnú bí mi ni. Wọ́n bínú wọ́n yájá mọ̀ lọ kí a mọ̀ lọ́kọ̀ mi. Ẹ jẹ́ kọ́kọ́ òbí ẹ̀ lè ṣe dọ́gì náà ẹ̀ gàn. Kí lóde? Ẹ má gbẹ̀mí lọ.